Es que aleluya, aleluya, aleluya. Ñita ti sorire, es que aleluya. Ah. Ñita wa na ja ofo, es que aleluya. Ñita oba, won oba yo ba gbe eru aye re, es que aleluya. Ẹyin tẹ bi o ni pa le to ku kodun ipari e ki aleluya ha ha hey I just don't know what to say sugbon mo fẹ so pe a da fun e mo fẹ so pe o ni si ku omo lodun mo wi pe nile iya re ati le iya mi ati le baba mi ati le baba re won ni fagile ko wa eyin oba ogo ohun li olorun eyin oba ogo ohun li olorun hey yin fun se yanu re ti o ti fi han O wa pe lawon ero mi ma lo na O si je ima le won la san lo ki le wi o eyin angeli dida luduru ura eh ki gbogbo yin juba den wo jure ni gbogbo joba re baye si yi lo eh isere yo ma yi mi o pa o isere yo ma yi Ah, you are not you are not you are not
si wa temi yo pare o ayo ni mo fi bere ayo ni o fi laja ninu adun yi o emi oyin baba logo be ti be lo ma ri nipa eri eje odo agutan be se poto ina ni ibukun olorun yo poto lori wa a se samodun o. God bless you. Thank you. Gbese Olorun kansu e kini mo se mo pe o ma kansu e ile ti mo nawo simbe yen ile bola re ni ibe ni awon geli meji wa ba mi ti won si san gbese mi be ni won si ko owo wa 2200 won di sinu aso
won de wa won soro bi ibo won si wo aso makawe ati awon won de fila makawe won de wo aso awon muslim mo wa wonder pe ki lo sele awon mejeji o da bi pe won se ti mekade ase angel ni won angel yen ma tele olo loni kenedi adugbo bola rere ni adugbo ni mo gbe for 28 years ogbon odun odin meji titi do ni oloni ile bola re ni omi bola re ni bi awon girl ba wo number 105b ayorin day street ni aro kutu ago mejo ojo good friday laaro na oluwa yo wole to wa bene mo fi tirele tirele so mo de fi ti ohun angel so mo fi ti ohun ti iranse olohun alaye so pe asiri re otumo bi o ba je en to gaju mi lo ni gbese ti mo je lojo na I am a riye mo ra ba I sent ye mo una rabo seneka to ani lati oni lo gbese re afagile bo ba je ni oju koroju ki soru o ago mejo abo aro ile bola re lo wa lokan yen adugbo mi re for 28 years to ba ri be tori be mo se wa ba on bi lon pe aye re adi rorun gbese gbese ti mo je lojo na 2000 ni 2000 ti o to mi ra ogede banana lasan to ba ri be gbogbo to gaju o lo loni iwo lo ma gaju lo loruko Jesu dide ko si ma serere kabiyesi olomi yere o omi ye iye o omi ye kabiyesi olomi yere o omi ye iye o omi ye olomi yere o omi ye iye o omi ye olomi ye Koso aposu ayo babalola wa inapuri entire never I mo ran awon ogun orun ki won ki owo bo mi lakokan leyin omi ko si ohun miran igbekele wa wa nu Jesu Oluwa gbogbo en ton saisan bi e ti mu omi esan mi o soro mi soro weye weye o I really mean it pe ani bo ba ti mu omi o san ogun jija re de dopin awon agan to ba mu won gbo mo bo la modun ese ami yen ko ri esu o gbina eyin ti eni aisan kan tabi omiran lara esan loko Jesu esan ogun aye re o wole gbogbo eyan ni o ma ki oku orire orire re yen ko ni se gbe pamo
ti bere odun ilayo a o pari re lalafia ero ijoba orun e so pe he o emi pelu won ni yo ko won ni ayo na jona e emi pelu won ni yo ko ori ayo na jona ori ayo ori ayo ti o ko ori ayo ti ra pada emi pelu ori ayo ko ori ayo na jona gbogbo eyin ti e ba mi ko niyan loruko Jesu ani misi joba orun a o ni jo je lasan o a o dele o a o dele o a o dele o in Jesus name awon omo Israeli fan nigba ti odi Jericho wo mo gbe wa bayi o na le nwo yi a wa pariwo nigba mejila bibeli wi pe nigba ti won ho nigba meje odi Jericho si wo berebe odi kodi to mo yi ode bi o wo nigba ti e ba n pari isoji bayi e se ti a pari isoji bayi ni ilu Jesu Oluwa ni Israeli won gbefere nla ijade gbogbo eyan ma ho odi asi ma wo titi di oni oloni a ko ri enikeni to gbe odi jeri gbe duro ogun to ba ti wo ninu aye re loni ko dide du o ma o pupai obirin pupai o so ami o a ho ni igba mejila a ho ni igba mejila ma wa gbadu a final ma deja o keyan ba deja lori oro yi ohun lo mo o bi o ti pariwo to n ho yen be ni gbogbo ipere aisan re a debe si wole a fe bere hi ho ni igba mejila ma duo de mi o 1 2 3 go hallelujah ira le supa oya thank you. Ashe.
ni oruko Jesu olugbala Satan mo fo laye re agbara esuda nibi ni Jesu gbejoba agbara esuda o si o o ti wo agbara esuda nibi ti Jesu gbejoba agbara esuda o si o o ti wo o si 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 o ti wo agbara esuda nibi ti Jesu gbejoba agbara esuda o si o ti wo ni oru Jesu ogun ewo ogun aye re wo esu mofo ninu ile re alaafia n ba yin lole loko baba ti omo ti emi mimo in Jesus amen ori ofe Jesu Oluwa ife mimo ti olorun ati idapo ti emi mimo bi o tin lo ko mo ba o lo o ni pari agbako ire te to gbo mu yi loruko Jesu ma ba o dele o ogo ni folorun loke orun ogo ni folorun loke orun Jesu Oluwawa ko to ma lo le wa ki hallelujah ni igba 21 let's go Yes. Hallelujah. Clap for Jesus.